Good afternoon. I am Olabisi Olaniyi Oluwasegun with Adaba AFDB loan to power 5 million people by 2026. NNPCL uncovers fresh 77 illegal refineries. This is the news. Nigeria has secured a $1.1 billion loan by the end of 2026. President Bola Tinubu made the announcement at the Mission 300 Africa Energy Summit in Dar es Salaam, Tanzania. He said the loan is part of the African Development Bank's effort to support Nigeria's energy sector. In addition to the $1.1 billion loan, the African Development Bank is also providing $200 million for the Nigeria Electrification Project, which will provide electricity for 500,000 people by the end of 2025. President Tinubu commended President of the World Bank Group, Ajay Banga, and Akinwumi Adesina of AFDB for their transformative vision, which he said would light up and empower Africa. He also applauded the contributions of the UN Sustainable Energy for All, the Rockefeller Foundation, and the Global Energy Alliance for Development. Minister of Education Tunji Alausa's educational system. Alausa said the federal government was set to enhance technical and vocational education and trainees TVET. He noted that the problem of examination malpractice in miracle examination centers will be addressed frontally. Miracle examination centers are private secondary schools in Nigeria that facilitate exam fraud. They are known as promising students success in their final exams regardless of their actual merit. Alausa argued that allowing students to cheat during exams is a disservice to others who work genuinely hard to earn good grades. The Chief of Air Staff, Air Marshal Hassan Abubakar, has reiterated the commitment of the Nigerian Air Force to national security to make the country safe for all. Air Marshal Hassan Abubakar made the pledge at the opening of the Nigerian Air Force Administration Personnel Seminar in Abuja. Abubakar emphasized the Air Force's determination to defeat terrorism and banditry, adding that relentless efforts against criminal elements were a firm determination to protect lives and restore peace. He also highlighted the challenges facing the Nigerian Air Force, including absence without leave, drug abuse, and the negative influence of social media. Abubakar affirmed that the seminar offers a valuable opportunity to evaluate the current practices in Nigerian Air Force and explore innovative approaches to tackle those challenges. The Nigeria National Petroleum Company Limited has said it uncovered a total of 77 illegal refineries and pipelines in 1 week across the Niger Delta. Nigeria recorded over 589 oil spills in 2024, most of which were caused by oil theft. The NNPCL said 58 illegal refineries and 19 illegal pipeline connections were also uncovered. It added 159 incidents of oil theft were recorded in the region. The NNPCL noted that the operations led to the arrest of 25 suspects and the discovery of various illegal oil installations in the area. You're listening to Adaba News at 3. Bring your details in the second part of the bulletin. Please join us again. Ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. àbọ̀ fẹ́ máa tẹ̀lé yín tó mọ́tò. ìdílé ẹ̀ kún fún oríṣiríṣi ṣùgbọ́n ọ̀rọ̀ kì í tóbi títí káfọ̀bẹ bù ú ṣe ṣe ẹlòmíràn. fẹ̀yìntì bíi kàlẹ́ndà kẹ́ máa kására bíi gólí òjàre. mo ṣe tá àti máa jẹ́sí bí ọmọ jáde ń gbé máa kására bí ọmọ èkó. ẹ̀yin tèmi kí ni tẹ́ ẹ̀ tí gbọ́ nípa ìròyìn eré ìdárayá kí ni tẹ́ ẹ fẹ́ mọ̀ ẹ má wulẹ̀ dààmú lọ ní olóró kankan o ẹ sá ti pàdé mi lórí ìkànnì bàbá ìkànnì Àdàbà 88.9 FM Àkúrẹ́ màá já yín sí gbogbo bí nǹkan ṣe ń lọ ní dédé aago 8 àtàtà. ọ̀rọ̀ ìfẹ́ eré ìfẹ́ tó lè gbé tọkọtaya rìnrìn àjò ìmọ̀ràn aládùn tó dá lórí ọ̀rọ̀. For news, updates and live streaming, visit our website www.adaba889.fm or download AdabaFM app on Google Play Store. You can be part of us on our social media platforms www.facebook.com
/AdabaFM 88.9, on Facebook at Adaba8.fm. Now to the rest of the news. The Ondo State government has said it will soon begin full enforcement against farmers that have not been captured or paid the approved land rent. Consultant to Ondo State government on farmers' registration and collection of land rent in the forest reserves, Oluwafemi Ajayi of God Lovely Nigeria Enterprise spoke at a stakeholders meeting with farmers in Akure. Ajayi frowned at the farmers that are yet to be captured and still owe land rent. He said the firm has commenced light enforcement against violators in the state forest reserves. The Permanent Secretary, Ministry of Agriculture and Forestry, Agric, Mrs. Foluke Daramola, said God Lovely Nigeria Enterprise is the only person authorized to register farmers and collect land rent. Also, the Permanent Secretary, Ministry of Agriculture and Forestry and Produce, Mr. Gbenga Kingbasote, thanked Governor Lucky Ayedatiwa for allowing farmers to engage in farming, unlike past governments. Some senior aides to Governor Ayedatiwa assured the farmers of government's commitment to them. They also assured them that government will ensure the security in the forest reserves. The Federal High Court sitting in Ado-Ekiti has struck out the criminal charge filed by the police against Lagos-based legal practitioner and author Dele Farotimi. Justice Babs Kwewumi struck out the charge following an application by the police prosecutor Samson Oshobo. A notice of discontinuance. There was no objection from lawyers to Farotimi, led by Senior Advocate of Nigeria, Adeyinka Olumide Fushika. This paved the way for Justice Kwewumi to strike out the case. Outside the courtroom was a comment to me against granting press interviews on the matter. Former presidential candidate and activist Omoyele Sowore has pleaded not guilty to the 17th count cybercrime charges brought against him by the Nigerian police force. Sowore was arrested by the police and detained at the Intelligence Response Team detention facility in Abuja on Monday after refusing to accept the administrative bail conditions granted to him by the police. He was invited to the Force Intelligence Headquarters in Abuja over allegations of resisting and obstructing public officers, disobedience to lawful orders, cyber-stalking, and actions allegedly aimed at preventing arrests. However, Sowore was arraigned before Justice Musa Liman on Wednesday to take his plea. When the charges were read to him, Sowore pleaded not guilty to all 17 counts. The Inspector General of Police, Kayode Egbetokun, had filed the charges against Sowore for allegedly calling him an illegal IGP on his verified X handle. In our sports, Nigeria defeated Ireland by 6 runs earlier today. The win puts them as the third best team in the Super 6 Group 2, narrowly missing semi-finals. The 10th victory over Ireland completes Nigeria's outing at the maiden ICC Under-19 Women's World Cup. Nigeria has automatically booked a place in the 2027 Under-19 Women's World Cup to be hosted by Bangladesh and Nepal. Lilian Ude's 3-wicket streak also won her the player of the match to set up the second victory over ICC Test National after earlier beating New Zealand in the event. Bar top stories. President Bola Tinubu has said Nigeria has secured a $1.1 billion loan from the African Development Bank to provide electricity for 5 million people by the end of 2026.
Nigeria has secured a $1.1 billion loan from the African Development Bank to provide electricity for 5 million people by the end of 2026, with over 589 oil spills in 2024, most of which were caused by oil theft. We also told you that the Federal High Court sitting in Ado-Ekiti has struck out the criminal charge filed by the police against Lagos-based legal practitioner and author Dele Farotimi. And that's Adaba News 3, was edited by Olasukomi Elujoba. On behalf of the production team, I am Olabisi Oluwasegun. Thank you for listening. Good afternoon. Ìròyìn tó jójú lówó, àwọn àṣà tó jáfáfá, orin àsìkò tó mọ́gbọ́n wá. Adaba 88.9 FM Àwọ̀lú sọ̀lú dẹ̀rọ̀ pẹ̀sẹ̀. Mo kí yín ẹ káàsán, àkójọpọ̀ ìròyìn rèé láti iléeṣẹ́ Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ìlaramọ̀kínláwà tá tí ń gbóhùn sátẹ́gùn Adégbóyèga Àlàní lórúkọ tèmi. Ṣáájú ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn ọ̀hún. Orílẹ̀-èdè Nàìjíríà gba ó lé ní bílíọ̀nù kan owó dọ́là lọ́wọ́ báńkì ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ láti pèsè iná fún mílíọ̀nù 5 àwọn èèyàn. Ilé-iṣẹ́ ìpọ́npọ̀ ilẹ̀ yìí ṣàwárí àwọn ibùdó ìfọpo lọ́nà àìtọ́ tí kò dín ní 77. Ilé-ẹjọ́ kan nípínlẹ̀ Èkìtì fagilé ẹjọ́ ọ̀daràn eléyìí tí wọ́n pè tako Fárótìmí. Ìròyìn kalẹ̀ Àdàbà 88.9 FM là ń gbọ́. Torí pé bí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ìtànlẹ̀ kan náà ló mú kórílẹ̀-èdè Nàìjíríà kó gba ó lé ní bílíọ̀nù kan owó dọ́là lọ́wọ́ báńkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ láti lè pèsè iná mọ̀nàmọ́ná fún kò dín ní 5,000 àwọn ènìyàn bí ó bá fi di òpin ọdún 2026. Ààrẹ Bọ́lá Tinubu ló pabi ọ̀rọ̀ tó yàbídùn rẹ̀ nínú ìpàdé kan tó ń rí sí ohun àmúṣagbára eléyìí tó wáyé ní Dar es Salaam ní Tanzania. Ó jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀yáwó ọ̀hún ló jẹ́ ọ̀kan lára ìgbìyànjú báńkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ láti lè ṣègbè fún agbọn àmúṣagbára orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, yàtọ̀ sí ẹ̀yáwó bílíọ̀nù kan ó lé owó dọ́là ọ̀hún, báńkì ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ náà ń ló tún ti pèsè 2 mílíọ̀nù owó dọ́là fún orílẹ̀-èdè Nàìjíríà láti lè fi ṣe àwọn iṣẹ́ àkànṣe iná mọ̀nàmọ́ná eléyìí tí ó sì pèsè iná fún 500,000 àwọn ènìyàn bí ó bá fi dòpin ọdún 2025. Ààrẹ Bọ́lá Tinubu gbóríyìn gidigidi fún ẹni tó jẹ́ ààrẹ fún àjọ báńkì ọ̀hún Àjẹbáńgà pẹ̀lú Akínwùmí Adésínà fún ipa ilé tí wọ́n kó láti lè jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó sun ilẹ̀ adúláwọ̀ bọ̀ lọ́pọ̀ yanturu. Mínísítà tó ń rí sọ̀rọ̀ ohun ètò ẹ̀kọ́ nílẹ̀ yìí Túnjí Aláùsá ló ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ń gbèrò láti ṣe àfọ̀mọ́ agbọn ètò ẹ̀kọ́ bí ẹni fọṣọ nílẹ̀ yìí. Ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣòro kéèyàn máa dọ́gbọ́n sí gbajúmọ̀ báyìí láti lò fòpin sí dídọ́gbọ́n sí ètò ìdánwò ọ̀hún ń ló ti jẹ́ àṣà láàrin àwọn ilé ẹ̀kọ́ aládàáni àti àwọn ibòmíì bíi rẹ̀ láti lè mọ báwọn ènìyàn ṣe ìdánwò bó tiẹ̀ jẹ́ wípé wọn ò pegedé fún ìdánwò ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé ohun gbogbo níjọba yóò mú ṣàlógún báyìí láti fòpin sí mọ̀gòmọ́gò kéèyàn mọ̀ gbégun lákòókò ètò ìdánwò àti àwọn ọ̀nà míì bẹ́ẹ̀ ń ló ti jẹ́ kó di mímọ̀ wípé ohun tó ṣe gbòógì ní lọ́kàn iléeṣẹ́ ológun ojú òfurufú ọ̀hún láti lè pèsè ààbò tó péye fáwọn ènìyàn lórílẹ̀‐èdè yìí. Ọ̀gágun Hasan Abubakar fọ̀rọ̀ náà léde lákòókò tó ń ṣíṣọ lójú wáyé l'Àbújá. Abubakar jẹ́ òun ní kò ní fọwọ́ lẹ́rìn kó níbi iṣẹ́ láì gba sílé mọ́ ọ̀nà àtọ̀ láti kojú àwọn ìpèníjà eléyìí tó ń kojú iléeṣẹ́ ológun náà. Iléeṣẹ́ ìpọ́npọ̀ ilẹ̀ yìí NNPCL ń ló ti ṣàwárí àwọn ibùdó ìfọpo lọ́nà àìtọ́ 77 níye àti ọ̀pá ìgbà
ó ní epo rọ̀bì ló ti sàn sí àti ọ̀pá epo 89 tó lásomọ́ra wọn ó ní wọ́n ṣàwárí lẹ́kùn náà. ẹjọ́ ọ̀daràn eléyìí tí wọ́n pè tako Délé Fárótìmí ẹ̀mú yìí kò ń bẹ̀ àdàbà yìí wù yẹ́. lọ ní dédé aago mẹ́jọ. ọjọ́ Monday bẹ̀rẹ̀ látago 10 sáago 11 àṣálẹ́ ọ̀rọ̀ ìfẹ́ pẹ̀lú Àlàní mi ó máa zẹ̀ngẹ̀mẹ̀ngẹ̀. an experience. fẹ́ tó mọ́tò àbọ̀ fẹ́ máa tẹ̀lé yín tó mọ́tò àbí whatever but I could help at that moment. ìdílé mi ìdílé ẹ̀ kún fún oríṣiríṣi ṣùgbọ́n ọ̀rọ̀ kì í tóbi títí ká fọ̀bẹ bù ú. ìdílé mi ìdílé ẹ darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́ Friday ní aago 1 sí aago 2 kí ẹ jẹ́ kí a wò bóyá bí ó ṣe ń ṣe ẹ̀yin. AdabaFM la wà lójú òpó Instagram àtàlágbélébù Twitter wa AdabaFM TV ńlá tàgbọ̀mọ́lẹ̀ sí lójú òpó YouTube bẹ́yìn bá wà níròyìn kan tẹ́ fẹ́ point. gbogbo àwọn àgbẹ̀ tí wọn ò tí ì ṣe ìforúkọsílẹ̀ lórí ilẹ̀ eléyìí tíjọba fún wọn ẹni àákànṣe ní ìjọba ìpínlẹ̀ Ondo lórí ọ̀rọ̀ ìforúkọsílẹ̀ àwọn àgbẹ̀ àti gbígba ilẹ̀ nígbó ọba Olúwafẹ́mi Àjàyí ti iléeṣẹ́ God Lovely Nigeria Enterprise òun ló pàbí ọ̀rọ̀ òun lákòókò ìpàdé kan pẹ̀lú àwọn àgbẹ̀ l'Ákúrẹ́. Àjàyí kòròjú sí àwọn àgbẹ̀ eléyìí tí wọn ò tí ì forúkọ wọn sílẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ eléyìí tí wọ́n gbà nígbó ọba. Ó sì jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ọ̀hún òní yóò bẹ̀rẹ̀ ìgbésẹ̀ alákọ̀ọ́bá yìí tako gbogbo àwọn ilé tí kan tí wọ́n ń ṣiṣẹ́ nígbó ọba láìṣe forúkọsílẹ̀ náà. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò fún iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Ondo tó rí sọ̀rọ̀ ohun ọ̀gbìn àti igbó ọba ọ̀gbẹ́ni Fọlúkẹ́ Dáramọ́lá jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ God Lovely Nigeria Enterprise nìkan òun ni ìjọba fún láṣẹ láti ṣe ìforúkọsílẹ̀ àwọn àgbẹ̀ náà àti láti lè gbalẹ̀. Bákan náà ó ní ọ̀gbẹ́ni Gbénga Akíngbàsọ́tẹ̀ dúpẹ́ gidigidi lọ́wọ́ gómìnà Lọ́kì Ayédàtiwà fún fífún àwọn àgbẹ̀ lórí ọ̀fẹ́ láti lè lọ́wọ́ nínú gbígba ilẹ̀ láti lè fi dáko. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ kànrìnkànrìn fún gómìnà Ayédàtiwà ló mú dáwọn àgbẹ̀ ọ̀hún lójú wípé ìjọba kò ní ká wà kárẹ̀yìn nínú mímú kí ààbò tó péye wà fún wọn nígbó ọba ọ̀hún. Odídẹrá Èkó sóko wájẹ ó ní ilé ẹjọ́ gíga ilẹ̀ yìí kan tó kẹ̀tẹ̀ǹfẹ̀ sílùú Adó Èkìtì ló fọ̀rọ̀ ṣe bó ti ṣe pọ́ngilé ẹ̀sùn ọ̀daràn eléyìí tí àwọn ọlọ́pàá pè tako agbẹjọ́rò tó ẹni tó tún jẹ́ òǹkọ̀wé yẹn Délé Fárótìmí. Adájọ́ Babs Kéwùmí ń lọ pọ́ngilé ẹjọ́ ọ̀hún lẹ́yìn ẹ̀bẹ̀ kan eléyìí tí olùpẹ̀jọ́ fọlọ́pàá Samson Ọ̀ṣọ́bù tó fi léde. Ọ̀ṣọ́bù sọ fún ilé ẹjọ́ ọ̀hún wípé ẹni tó pẹjọ́ ń ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò nífẹ̀ẹ́ láti lè tẹ̀síwájú nínú ẹjọ́ náà mọ́. Bákan náà sì ni àwọn agbẹjọ́rò fún Fárótìmí ní wọn ò tako ẹjọ́. Lákòókò tí wọ́n parí ẹjọ́ ọ̀hún Olúmídé Fúsìkà jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé ẹjọ́ ọ̀hún ti parí ṣùgbọ́n kò sọ̀rọ̀ kankan lórí àwọn ẹjọ́ míì eléyìí tó sì wà ní àwọn ilé ẹjọ́ ọ̀tọ̀. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé òun ti sọ fún Fárótìmí láti má ṣe dá àwọn oníròyìn tí wọ́n bá fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún lákòókò yìí. Ọmọye fúnpọ̀ ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Ọmọyẹlé Sowore ń ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn oníga 17 eléyìí tí wọ́n pè takò tí iléeṣẹ́ ọlọ́pàá pè takò. Sowore ń lọ́wọ́ àwọn ọlọ́pàá ọ̀hún lọ́mọ̀tẹ́ tí wọ́n sì fi pamọ́ sí ọ̀kan lára àwọn ibùba wọn l'Àbújá lọ́jọ́ Ajé lẹ́yìn tí ó kọ̀ wípé òun ò faramọ́ bẹ́ẹ̀lì eléyìí tí wọ́n fi lọ òun látọwọ́ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n ké sí wípé kó yọjú sí olúléeṣẹ́ l'Àbújá látàrí àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ kan eléyìí tó fi léde lójú òpó ayélujára pẹ̀lú ṣíṣe àìgbọràn sí àṣẹ àtàwọn ẹ̀sùn míì bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀ Sowore ni wọ́n mú ba ilé ẹjọ́ níwájú adájọ́ Musa Liman ìyẹn lọ́jọ́rú tó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ò jẹ̀bi àwọn ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Nígbà tí wọ́n ń ka ẹ̀sùn rẹ̀ sí létí Sowore jẹ́ kó di mímọ̀ wípé òun ò jẹ̀bi. Bákan náà ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà yanyan ọlọ́pàá ilẹ̀ yìí Káyọ̀dé Ẹgbẹ́tókun ń ló ti pe ẹjọ́ tako Sowore fún sísọ ọ̀rọ̀ kòbákùngbé sóun lójú òpó alágbélébùú Twitter rẹ̀. Ká tó mú àkójọpọ̀ ròyìn tòní wá sópin ẹgbọ́n àkókò rẹ̀ tá ti mẹ́nubà lẹ́ẹ̀kan sí. A ti jẹ́ kó di mímọ̀ nínú ìròyìn wípé ààrẹ Bọ́lá Tinubu ń ló ti gba ó lé ní bílíọ̀nù kan owó dọ́là láti báńkì tó ń rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ láti lè pèsè iná mọ̀nàmọ́ná fún kò dín ní mílíọ̀nù 5 àwọn ènìyàn lẹ̀ yìí bí ó bá fi di òpin ọdún 2026.
bákan náà ńlá sì ti jẹ́ kó di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ń ló ti gba bílíọ̀nù kan ó lé owó dọ́là lọ́wọ́ báńkì tó rí sí ìdàgbàsókè ilẹ̀ adúláwọ̀ láti pèsè iná mọ̀nàmọ́ná fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti wípé iléeṣẹ́ ológun ilẹ̀ yìí ni ó ti ṣàwárí kò dín ní àwọn iléeṣẹ́ ìfọpo lọ́nà àìtọ́ tí kò dín ní 77 pẹ̀lú àwọn ọ̀pá epo míì bẹ́ẹ̀. A sì ti jẹ́ kó di mímọ̀ lópin ìròyìn wípé ilé ẹjọ́ gíga ilẹ̀ yìí kan tó rábàndẹ̀ sí ìlú Adó Èkìtì ń ló ti pọ́ngilé ẹjọ́ eléyìí tí àwọn ọlọ́pàá tán pè tako agbẹjọ́rò tó fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé ní tó tún jẹ́ òǹkọ̀wé ìyẹn Délé Fárótìmí. Èyí pin àkójọ ìròyìn wa tòní láti lè ṣe Àdàbà 88.9 FM Àkúrẹ́. Ọlásùnkànmí ìlú ìjọba lólótú ìròyìn Adébóyèga Àlàní lórúkọ tèmi, mú kí yín ẹ kú iṣẹ́ látàárọ̀ àníjẹ́ tó tẹ́ wa lọ́rùn. ìròyìn tó dojú lọ́wọ́.